Put the blame on me. Put the blame on me. Put the blame on me. Bọ́láwọn ti tẹ́lẹ̀ ó ti yàtọ̀ sí ti sẹ́yìn. Ó ti dolówó rẹpẹtẹ, ó ti di gbajúmọ̀, ó ti dolóṣèlú. Tó bá jẹ́ politician kan. He can't be treating me anyhow because he's into politics. I am not into politics. And I don't want to be in politics. Wá lẹ pósítà wá ṣe bánà. Mi ò sọ fún ẹ pé mo fẹ́ ṣe politics. Òun wà in support of it. Sorry, ṣé game ni àbí game kan? Game ni wọ́n ló máa win. Èmi mọ̀ bá second chance wọ ẹ̀yọ kan tí mo ẹ̀ ẹ́ jẹ́ kí n lóko bá ṣe. Ṣé ní ọ̀rọ̀ Fọláhàn ó dàbí eku tó ti ní ojú òpó lẹ́ni kò ní ṣeré sá. Ọwọ́ Fọláhàn ò yé mi. Ṣé mo lára? Ọ̀rẹ́ mi ò lára. Reality ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Téèyàn bá ti ń ṣòṣèlú, wọ́n ní ọ̀dọ̀ wọn ni bó bá o bá wà, bó bá o kú lẹ́sẹ̀. Ọ̀gá ò tí ì di full-time politician. Tó bá wà di full-time politician tán, á di pé gbogbo àwọn companies yìí ó máa ta nìyẹn. Wà á jẹ́ kó mọ̀ pé tí a bá sọ abẹ́bẹ́ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Nǹkan tí mo sọ pé máa ṣe náà ni mo fẹ́ ṣe. Ládùúgbò ló ṣe pọ̀ jù kọ́kọ́ wá bí kẹ̀ bóyá máa bọ̀ wájú wá lóhùn jẹ. Ṣé orí òbí sí tó wá lálẹ́ aláǹgbá nìkan kọ́ ló wà nílẹ̀? Àkekèé ti wọnú ẹ̀, ejò olóró ti wọnú ẹ̀. Kódà gan-an téèyàn bá farabalẹ̀ téèyàn bá wò dáadáa èèyàn máa rí kìnìún tó ti wọnú ìwòwò àti ọkọ ẹ̀. Ó yẹ ká fàdá bẹ̀rẹ̀ àwa o.